Ah. Tinú ewé ló tún dúdú yìí. Tinú ewé ló tún dúdú yìí o, ẹ gbà mí o lọ́wọ́ aráyé o, gbogbo ọmọ Nàìjíríà ẹ gbà mí o. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show. Ẹ jọ̀ọ́ ẹ tún bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ again. Mo kiri yán o, wọ́n ti ra yán bẹ́ẹ̀ láàárọ̀ yìí o, àwọn èèyàn ti ra yán o, wọ́n ti jí yán o. Mo fẹ́ ta yán fún kọ́sọ́mà mi kan o, ni mo sí yán tí yán dúdú o. Ìyán dúdú o, owó olówó, ó ní o yẹn jú mò ń gbà o. Ṣé bẹ́ẹ̀ náà ti tànú ẹ̀ lónìí? Mo ti tànú ẹ̀ lónìí o. Mo ti tànú ẹ̀ lónìí o. Owó rẹ̀ dà. Owó rẹ̀ rèé o. Owó rẹ̀ ní tí mo tà ń bẹ ní gbogbo ọmọ Nàìjíríà o. Ìyànjú mò ń gbà o. 1,001. 1,000 iye tí mo pa ń bẹ ní o. Ìyànjú mò ń gbà ìwò mi o. Nítorí sọ yẹn dà mọ́ mi lọ́rẹ̀ o. Ìṣẹ̀ṣẹ̀ máa gúnyán o. Báwo lẹ ṣe wá mọ̀ pé o sáré dúdú sìn? Nígbà tí mo wá fẹ́ tà fún kọ́sítọ́mà mi kan lọ́dọ̀ ìyá tí mo wà níyà iná níbí yìí o. Níyàwó ní sọ́kà mo gbé wá. Mo ní yẹn mò ń tà o. Kì í sọ́kà mo gbé wá o. Ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ń tà fún. Ìṣẹ̀ṣẹ̀ máa tà o. Ọdún kẹta ọdún ọgbọ̀n ọdún tí mo ti ta yẹn rè o. 30 years ni o. Tinú ewé gbogbo ẹ̀dẹ́ dúdú. Gbogbo ló dúdú o. Gbogbo ọmọ Nàìjíríà gbà mí o. Ìní o. Ìní mo kọ́ láàyè gbèsè ń gbèsè owó olówó. Mo ní ìrùlọ ọdún fọ́dún èso èso ní mo ní sọ́wọ́n ló bí su ní kọ́sẹ̀ táyì ìṣẹ̀ṣẹ̀ máa táyì yán o. Ó ní ló dúdú yìí o. Kìdí ẹ̀ ṣe pé nítorí pé kò jiná. Kìí ṣe pé nítorí kò jiná o. Ìṣẹ̀ṣẹ̀ máa gún yán o. Ìyẹn ó dáadáa ó tó lẹ̀ dáadáa o. Wọ́n máa ń bẹ̀ mí yán o. Àwọn ọmọ kò síbi tí mo ti bẹ̀ mí yán o. Kò sáà tí ọmọ mi lọ́sọ̀ gbòòrò kí yìí o. Pé gbogbo àwọn ifá ọmọ bẹ̀ mí yán o. Jesus Christ. Ayé sílẹ̀ márùn-ún pọnpọdọ́ kékeré mo ti ń gúnyán mi tí ìbá kan bí tí mo ti ń gúnyán o. Ẹ wò mí o. Owó olówó. Ó surprise mi o, mi ò rí bẹ́ẹ̀. Gba èyí wọn kọ́lọ̀ má jẹ́ wọ́n bá sẹ́mu jẹ́mọ́ yín lọ o. Ẹ wọ́n bá yìí jẹ́mọ́ mi lọ láàárọ̀ yìí o. Ìyá ní sámàlà mo gbé wa ní bọ́ọ̀ mo ti fẹ́ ṣe sú. Eléyìí tún lé o. Mo sáré pọkàn mi ní ìsọkàn mi ní bóun ló ṣe jẹ́. Ìyá tàǹgó tó sì fà nínú odó tó sì yẹ́lò dáadáa. Ìní o. Ẹ gbà mí ọmọ Nàìjíríà tán sọ yẹ́dà mọ́ mi lọ ni o. Má sọ yẹ́dà mọ́ mi lọ o. Kẹ́yẹ́ pẹ́ sọ gíná sú gíná o. Àdúgbò wo lẹ Ó ní o. Ibi tí ìtì pa gan mo ṣe kíní rẹ gan ẹ wá wò. Àdúgbò lẹ ti wá. Ní Ẹfẹ̀sọ̀jáyé street níbi mo ti wá o. Àárọ̀ ló máa ń kiri, mo máa ń rí wọn láàárọ̀. Màmá dẹ̀ máa ń rà lójoojúmọ́. Màmá ló máa ń ra yẹn yẹn. Wọ́n lè ṣe kán máa rà. Ilé má dé afọ́sẹ̀ mo bá yẹn ló bá dọ̀ mọ́rí mi. Ìní o. Ìwúyọ owó yẹ bí wọ́n jí pa múlá. Àpò márùn-ún tí mo sì pa ń bẹ̀ ni o. Àwọn tó wà láyé ìjọdọ̀ tí mo pa ń bẹ̀ ni o. Èso dẹ̀ ti wọ́n. Nǹkan bí o, ìyẹn bí pẹ́lẹ́ mi ló tẹ̀jẹ̀ tèmi. Ìyẹn bí 15,000 ní lórí mi yìí o. Lẹ́yìn tí ìrì owó iṣu kọ àwọn ìsàwọ̀ ìgbọ̀n nílò sanwó tún kó mi. Àwìn mò ń gbà o. Ọwọ́ iṣu kọ́ o, iṣu ẹ̀fùrú gidi ni o. Ẹ̀fùrú gidi ni o, iṣu sì jiná. Ó jiná mi sàmá gúnyán o. Iṣu jiná o. Tí ò bá jiná, ẹ̀yìn rẹ báyìí láti tẹ́ bá ti ṣe wà lẹ́yìn báyìí. Ẹ mà ti kan funfun nínú. Kò lè rí báyìí nínú lẹ́kàn gbé ká máa kí. Ìwé sí wo. Sí wo. Ẹ́ẹ̀dì tìrà bẹ. Ìyá ẹlẹ́fẹ̀ gbẹ́ mi tìrà bẹ láàárọ̀. Mo tún ṣe TikTok yẹn láàárọ̀ yìí o. Tí mo ní káwọn ọmọ bá mi ṣe TikTok rẹ ní tí ì ti pọn. Tí mo da ìjà àbùbò rí. TikTok rẹ wà mí o. TikTok yín. Ṣé mo fẹ́ sí ọmọ sọ̀bà sí TikTok yẹn náà pé àwọn mi náà fi bá mi ṣe àwàdà pé ní màmí ẹjí mo bẹ́ẹ̀ ń ṣe kinní rẹ. Ọkọ mi ló pè mí o. Ẹ ló bàbá nà fi o. Àyíyàn ti dúdú o. Ó ti dúdú gan. Ó dúdú gangan kò ṣe pé ẹ wo sútà tó já pé ní mò ń gun láti báyìí náà wà lé láàárọ̀. Ó sú mi o. Gan ọ̀dọ̀ àwọn kọ́sítọ́mà mi mo wà báyìí o. Ó sú mi o. Gan tí mo bá lè sẹ́yìn tẹ́ bá dé fi ẹ wò ó dúdú àti bẹ́ẹ̀ ni pé mo rò mọ̀lá dúdú nulẹ̀. Wà lẹ́ẹ̀ta lẹ́sìn mọ́bìlà làsíláwà. Ìṣẹ̀ máa gúnyán o. Owó oṣù ní ìsìn bó mo ti fẹ́ kó o. Owó oṣù bá tẹ̀yàn jẹ́ o, jẹ́jẹ́ mi mò ń lọ o. Ẹ̀jẹ̀ mi mò ń lọ o. Wọ́n ti sọ yẹ́dà dàkúrà mọ́ mi lọ o. Ẹ má ké, kò ní ìdìtẹ̀ ké. Ìyànjú mo gbà o.
wọ́n tí mo pa ń tẹ̀sẹ̀ pa ń bẹ ní ojú ló mo ti ta yí o ìyá tó sẹ̀ mi lọ ní ibi tí mo ti kó kiri náà ni pé kí wọ́n gbé kiri ń sẹ́ mo lè má tàbí. wọ́n ti ra yàn yín láàárọ̀ yìí o mo ti ra yín mo ti ta yàn yín láàárọ̀ yìí mo ti máa 1,003 mẹ́mi láàárọ̀ yìí o 200 yòókù ní o mo ní bá ti tà tán o mo ń lòdì lọ́la pé mi kiri lọ́la o tó bá dọ̀tún la máa máa kọ́ ibi tí màá lò lọ́tún máa bọ̀ o. ó ní owó tí mo pa ń bẹ ni èmi èkúrọ́ tí mo pa ń bẹ ni ẹnìkan bá rí 600 àwọn kan rí 200 ẹnìkan rí 500 tí mo pa ní o ilé o ìyẹn rèé o ẹni mo sì sọ ẹ́dà mọ́ mi láwọn ìyẹn rèé o ìyẹn rèé owó gbà mí o owó gbà mí o ìsìn ìgbúrú ẹjọ́ mo ti bẹ̀rẹ̀ yẹn mi ìsọmọdé yẹn. mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì mo kí wá pé akébójú ọjọ́ ṣeré mo kí ẹ̀yin ya mo kí ẹ̀yin bàbá mo kí ẹ̀gbọ́n mo kí àbúrò èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín Ayọ̀ Pẹ̀yọ̀. ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ẹ bá wa kíyèsí dandan ó ní tí ọba lọ lógún ọdún ọjọ́ kan ṣoṣo òun lòtítọ́ òun ló máa bá a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àṣẹ̀dá wípé wọ́n ní tíjà ò bá dé a lè mọ bá máa ṣe parí ẹ̀ ṣé mo fọ́ọ̀mù òwe ni tàbí ṣó wọlé níbẹ̀ ni a ní mọ bí ọ̀rẹ́ wa bó tún ṣe máa rí bẹ́ẹ̀ ni òun nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ kóòtù òjíire èyí tí ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀yin tèmi báwo ni o ṣe wà o ẹ̀lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣe wà o kí ni mo fi sọ bẹ́ẹ̀ ni pé 70% ló fi jẹ́ wípé èmi ọmọ kóòtù òjíire òun lèmi máa ń pè òun lèmi máa ń lò ó kí n tó wọnú kan lọ bèbí ti ṣẹ́jú a dẹ̀ ti mọ ọwọ́ ọ̀tún hello a ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì alámọ̀débẹ̀ ó lè pẹ́ a máa débẹ̀ dandan ni ṣọ́ọ̀ṣọ́ ẹ jẹ́ àkọ́kọ́ sáré lọ gbọ́ oh my God ọlọ́run má jẹ́ kí aṣọ yí wa ọlọ́run má jẹ́ kó fàyà kọ́lọ́run má dojú àdúrà kọ́lọ́run má dá tiwa kọ́lọ́run má dojú àdúrà tiwa kọ́lọ́run má jà tẹnugbó bí ọwọ́ ẹ lè ti rí ẹ dẹ̀rì má ì tí rí bọ̀ ẹ jẹ́ kí n sáré gbé wa débẹ̀ let's go there. So you're welcome, my people. Let's continue our discussion about the supremacy battle that Aláàfin Ọ̀wọ́adé has woken up again, even after it was laid to rest in 2015-2016 by Enito Ogunwusi with Ọba Lamidi Adeyemi III, the former Aláàfin of Ọ̀yọ́. Now, it is going to be very funny. Please watch this video to the end because it contains what you will like. And then please share this video. Share it. Let it go far. If you can share it on Facebook and Twitter, please take it there. Now, in this back and forth of I am the head of Yoruba kings, I am the one who can give the title, chieftaincy title over Yoruba land. Now, the Aláàfin of Ọ̀yọ́, the new Aláàfin of Ọ̀yọ́, Ọba Owóadé Abímbọ́lá, came out and said that according to British documentation, he is the head over Yoruba kings. Let's put that aside. Now, listen, Yoruba kings, Yoruba land. Number 2, is people are quoting Supreme Court judgments, claiming that the Supreme Court judgment gave him power over all Yoruba lands. Now, I have the Supreme Court, some of the snippets of the Supreme Court judgment before me. And we are going to clarify what that Supreme Court judgment actually covers. And then you will know that that lawyer that came out to say that no Supreme Court judgment gave the Aláàfin of Ọ̀yọ́ power over all Yoruba land. You will understand it now. So, some have come out to say that according to the treaty
that the treaty was signed with the Alaafin of Oyo, and that in that treaty, it made him the head over all Yoruba kings. Now, in all these 3 to 4 claims that have been coming from Oyo and the Alaafin of Oyo, and even some Oyo historians like Laji Abbas, like Professor Tony Falola, like Professor Oshutoko, do you know what they did not do? These people want to feed bread. Do you know what they did not do? They didn't tell Yoruba people, all Yoruba people to the Yoruba land that was stated in historical records. They didn't attend to the context of what that Yoruba land was. According to some of these documents, now I have the treaty signed by the British with me. This is a treaty. I am going to put it here as my background. And anybody who wants it, if you belong to our Telegram book, I'm going to put it there so that people can see for themselves. Tí a bá ti bí ìran Yorùbá a máa ń kàwé bẹ́ẹ̀ ni, so kò yẹ kí nǹkan kó máa rún wa lójú, lè máa ṣarúmọjẹ mọ́ wa. Now, you have been stating British documentation gave you supremacy over Yoruba land, over Yoruba kings, Supreme Court judgment, the treaty. Now, this is the treaty. Now, let us read the Yoruba land that the treaty of the British gave the Alaafin of Oyo. Let's listen, please. Now, Oyo, this is according to the treaty, Alfred Moloney, on behalf of Her Majesty, the Queen, signed Alfred Moloney. Governor and Commander-in-Chief of the colony of Lagos. Oyo is commonly known as the Yoruba Kingdom and embraces the towns of Oyo, Awe, Akimorin, Ilora, Iseyin, Papo, Tede, also Sabe country. We hereby further certify that the towns named in the margin are under the direct influence of the Balogun and authorities of Ibadan, even as at the time this treaty was signed. And that the above enumerated towns and country of Sabe with their territories, also the towns detailed in the margin, represent now Yoruba proper, of which the capital is Oyo, with Adeyemi as the acknowledged Alaafin or king over the whole. Now, I am sorry to say this, Oyo people, and Kabiyesi Oba Owode, your Oyo territory, yes, that the British documentation, that the British treaty that you are referring to, recorded that you have power over. Please listen again. Oyo, Awe, Akimorin, Ilora, Iseyin, Shekpapolele Abipapa, Tede, and Sabe country. Not Ekiti. Ibadan is not even stated in the treaty. Ife, because all of you have been going about, Ife is part of it. Ife, Ijesha, Ondo, all Karo Ojire were not stated in the treaty. So the context of the treaty that was signed and all the things that, I think it was signed in 1917, and all the things that were done with the Alaafin of Oyo, all those Alaafins with the British, was to cover these towns, not even the whole of Oyo state. Because Ibadan is not even stated here. Ogbomoso is not stated. In fact, it does not even get to Oshogbo. It does not get to Osun State. What is stated by the British, what is documented, that is the territory that the Alaafin can bear supremacy over. In this treaty and the documentation you have been claiming, including the Supreme Court judgment, was then the Yoruba country that was known as Yoruba country. Not the whole of what is known as Yoruba land today. Not the whole of Kotu Ojire. So,
if we are going to be very careful, let us be careful with this case. We should call our two monarchs and let peace reign in Yoruba land. Because we need progress and not bickering. Enough is enough. Odabo. Mo rò pé gbogbo alágbọ̀n nǹkan tí sísítà wa yìí tó sọ. Àní tí àwọn kan bá mọ̀ sẹ́ wípé ọ̀rọ̀ tó bí ọ̀rọ̀ Áfíríkà bó ṣe máa rí leléyìí, wípé àwọn nǹkan tí àwọn tọ́jú láti donkey years ago, ọwọ́ kan náà la máa bẹ̀rẹ̀ sí ní máa rí, ọwọ́ kan náà la máa bẹ̀rẹ̀ sí ní máa gbọ́. Wọn ò ní jẹ́ kí internet kó dé, wọn ò ní jẹ́ kí anything media, wọn ò ní jẹ́ kó dé Áfíríkà bó ṣe lè hùn kó mọ. Bọ́ a dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè, a dúpẹ́ lọ́dọ̀ àṣẹ̀dá wípé kí ni pẹ̀lú nǹkan tí sísítà wa tí wọ́n sọ yìí àti nǹkan tí Aláàfin tí àwọn náà tí wọ́n gbé jáde, bẹ́ẹ̀ ni àti bí àwọn ọmọ kóòtù òjíire náà bá ti ṣe wá conclude nsìn wípé ó ń jà ròyìnròyìn lábẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, but still náà ọ̀rọ̀ àwọn ọmọ kóòtù òjíire àfi k'Ọlọ́run kó ṣàánú wa. Tàwọn ọmọ Ìgbò ò le tó yìí o, ti Fúlàní àti Haúsá gan kò le tó yìí. Bẹ́ẹ̀ ni àwọn Haúsá Fúlàní wọ́n ní ká fò ká nìṣó, àwọn ọmọ Ìgbò àwọn náà ní ká fò ká nìṣó. Àwa fúnrara wa àtúwàgbà fúnra wa. Oh my God, orúkọ wo la fẹ́ pe léyìí? Ẹ jọ̀ọ́ ẹ bá mi fi sínú comment section. Bọ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má sọ ìpè Awólẹ̀ o, ìpè Awólẹ̀ kankan. Àdúgbò ibi tí Awólẹ̀ bá ti jà ibẹ̀ ni èpè ẹ̀ wà o, èpè Awólẹ̀ gan leléyìí o. I don't know. Ẹ jẹ́ kí n sáré lọ gbé fídíò yìí wá ká tún jọ ṣe àgbéyẹ̀wò lórí ẹ̀. Let's go there. The truth is, whether the Oyo people accept it or not, a son cannot be bigger than his father, not to talk of his grandfather. Okay. The claim that Oyo was an empire, that empire was destroyed since 1790. The Fulani warriors destroyed that Oyo empire in 1790. And Oyo became wanderers with no homeland until they got to Agoja. And the Ashipa gave them land to dwell in and cultivate. As at that time, the military prowess that they had been transferred to Ibadan. Ibadan became the warlord, to the extent that Ibadan, at a time, determined who was going to be the Alaafin for you. So, if you are claiming that military prowess that time, it is actually Ibadan that's supposed to be claiming that right now. So, the power that Alaafin is claiming now, that power is gone since 1790, over 200 years ago. So the Oni is supposed to be the supreme... Oni is the supreme traditional ruler in Yoruba land. Dari Raji, I hope you are listening to that. I will make a story out of it. Anyway, our time is past spent. We need to get out of this studio. Thank you very much. Professor, let me quickly add something. Okay. Alaafin Adeyemi was the only Alaafin that contested the supremacy against the Oni. There is no record anywhere that any Alaafin had ever contested the supremacy with Oni. And even the contest was on the pages of newspaper. I remember in 1989, when Babangida was to come to Oyo State on an official visit, and the State Executive Council and the two traditional rulers were to meet to welcome Babangida at the Ibadan end of the toll gate. Colonel Sasaini Oresanya was standing, Alaafin was next to him, and members of the State Executive Council. The Oni has not arrived.
as Oni arrived, before he got down out of his limousine, you know what Alaafin did? Alaafin created a gap. He moved. He moved away from where Oresanya was standing, so that Oni will come and stand next to the Alaafin, to the governor. So that shows that even Alaafin Adeyemi, despite all the Ulabalo on the pages of newspaper, recognized the superiority of the Oni of Ife. Àtẹ̀yìn tẹ́ jẹ́ ìyá mi tẹ́ dùn wá lọ́jọ́ orí, àtẹ̀yìn tẹ́ jẹ́ ìyẹn ẹ̀gbọ́n wa tẹ́ wà lórí ìkànnì yìí. Ṣé ìwé lè sọ pé kí ọmọ ó ju bàbá lọ ká wá máa tẹ̀lé ìwé náà? Torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ ké sara lórí àwọn ìtàn táwọn kan kọ kójó tó là nílẹ̀ Yorùbá. Jáde tó wáyé láàrin Àkárìgbò àti Ẹlẹ́pẹ̀ ní 1903, mo sọ láìmọ̀ ìgbà dáadáa. Nígbà tíjà yìí wáyé ni wọn ò ṣe lè lọ ké sáláàfin, ni wọ́n fi ní wọ́n ní bàbá. Wọn ò pe Aláàfin ní bàbá wọn. Olúfẹ̀ wọ́n pè ní bàbá wọn. Wọ́n sì gba Ilé Ifẹ̀. Òyìnbó yẹn wá wò pé so ẹnìkan tó wà tó tún ju Aláàfin lọ. Ẹ lọ bí ọ̀rọ̀ tí mo sọ yìí dáadáa. Làwọn òyìnbó yẹn fi kẹ́lẹ́ máa pé wọn ò mọ̀ pé ọba bí Olúfẹ̀ ni olórí gbogbo aládé gbogbo nílẹ̀ Yorùbá, wọn ò mọ̀. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wá lọ wo fọ́nrán yìí. Látìgbà tí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba ìyẹn Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀ tí ọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀, fọ́nrán tí mo mú wá yìí ó yàtọ̀ láàrin gbogbo fọ́nrán tó ti ń jáde. Torí bàbá mi tó sọ̀rọ̀ ń bẹ̀, bàbá àṣà àti ṣe Yorùbá, mo gbé káyọ̀ òṣùbà fún wọn. Torí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ pẹ̀lú ẹ̀rí tó yanrantí ní ọ̀rọ̀ náà. Ẹ wo, á wù mí kẹ́ ẹ farabalẹ̀ wo fọ́nrán ìdélẹ̀, kẹ́ ẹ wá lọ gbọ́ àwọn ìtàn tó rọ̀ mọ́ ọba àgbà nílẹ̀ Yorùbá. Torí tí bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, tí àbárẹ́ni tó lè fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, àfàìmọ̀ kí nǹkan tí tó ń da lọ́wọ́lọ́wọ́ kó má padà bàjẹ́. Ṣùgbọ́n tá a bá ń rí àwọn èèyàn tó mọ ìtàn tí wọ́n sì mọ òdodo ọ̀rọ̀ tí wọ́n sì ń sọ láì fi ọ̀tọ̀tà pè, ó ṣeéṣe kí ojútùú bọ́ sí ọ̀rọ̀ yìí. Torí tí irú àwọn èèyàn báyìí bá ń jáde tó bá ń sọ̀rọ̀, bóyá á ṣeéṣe fún ọmọ láti mọra ẹ̀ lọ́mọ, kí bàbá ẹ̀ mọra ẹ̀ ní bàbá, kí ẹ̀gbọ́n mọra ẹ̀ lẹ́gbọ́n, kábúrò sì mọra ẹ̀ lábúrò nílẹ̀ Yorùbá. Torí àfàìṣe bẹ́ẹ̀, àfàìmọ̀ kí nǹkan má dẹ̀jú rí ju bó ṣe wà yìí lọ. Ẹ má jẹ́ kí n gbà yín lákòókò, ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́rọ̀ lẹ́nu bàbá mi àṣà àti ìṣe Yorùbá lórí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba tó ń lọ lọ́wọ́. Ìbà Elédùmarè ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíjẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbenimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógúnlọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò, àbọ̀gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀nú ọ̀fìn. Elédùmarè bàrẹ́ o, àyìn ológo, adúpẹ́pọ̀ dá padà sórí ìkànnì láyọ̀ àtàláfíà. Ọpẹ́ ni fún wọn Ọlọ́run Elédùmarè. Ọba tó nìkápá ọlá, alágbára lórí ohun gbogbo, ọba tó lè ṣohun gbogbo, ọba jípọjọ́ kúdà. Elédùmarè ìbàrẹ́ o. Ìbàdà gbọ́gbọ́n wa bá kókó, èrò àkàtàpá wa bá lóṣùn, aṣọ mẹ́rìndínlógún báyìí láṣọ ṣàpọ̀nà, yémiyémi ń gbé kí, ọgọgọ rúmọrúmọ, apanimọ̀ àgún olókìkí òru, ìbà lọ́wọ́ yín àti dìímù jèèyàn, ẹ̀yin ajẹrun òró, ajẹ̀dùn èèyàn mọ́bì, ìbà o. Láàlú ògiri òkò ó dọwọ́ rẹ o, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ó dọwọ́ rẹ, má jẹ́ kí ilẹ̀ Yorùbá ó dàrú, má jẹ́ ilẹ̀ Yorùbá ó dàrú. Gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá ní kí wọ́n lẹ̀kọ́ máa gbé wọn mẹ̀ka ló, ilẹ̀ gbé wọn mẹ̀ka ló. Tó bá ṣèyàn náà ni ló wá fẹ́ dalẹ̀ Yorùbá rú, tí ń múra àti dàrú ní kìtìkìtì, tí ń dáná abẹ́lẹ̀ pé kò ní tò, ilẹ̀ gbé mẹ̀ka ló. Tó bá sọ àwọn ará òkè ọ̀hún ni wọ́n ń dán wò láṣà, kí ilẹ̀ ò gbé wọn mẹ̀ka ló. Ẹni bá nílẹ̀ Yorùbá ò ní nísẹ̀mí, pé wọn ò ní tò, pé dé àìyedè ni ó máa bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn, ilẹ̀ ó gbèrú wọn mẹ̀ka ló. Àṣẹ ń tẹ̀dùmọ̀rẹ̀ bí ó ti rí nu.
kí ni mo fẹ́ fàyọ nǹkan ṣẹlẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí. ó wà lára nǹkan tó bí mi nínú nígbà tí wàhálà ń ṣẹlẹ̀ ní Kwara tá à ń pariwo ti Kwara lọ́wọ́ tí yẹn kan wá pè mí tó ní ẹ tó gbọ́n tá Aláàfin Ọ̀yọ́ tó ṣe ní tó sọ pẹ̀lú ọ̀rọ̀ ní ó ṣe gbogbo ògbà láàmà dá sọ̀rọ̀ Aláàfin àtọ́ní nǹkan ń ṣàwọn ọmọ wọn àwọn méjèèjì sì kiri sí wàhálà ẹ̀mí wọ ojú mi èmi ìjù ọ́. mo wá rí ọ̀pọ̀lọpọ̀ tó àwọn èèyàn lọ ń gbé gẹ̀zẹ́tì oríṣiríṣi jáde oríṣiríṣi gẹ̀zẹ́tì aráwọ̀ òpìtàn tí wọ́n jáde táwọn náà bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ fátáfátá ìwé wà tó sọ pé Aláàfin ẹ dákun mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin bàbá mi nínú ilé lórí ìkànnì yìí àtẹ̀yin tẹ́ jẹ́ ìyá mi tẹ́ jù wá lọ́jọ́ orí àtẹ̀yin tẹ́ jẹ́ ìyìn ẹ̀gbọ́n wa tẹ́ wà lórí ìkànnì yìí ṣé ìwé lè sọ pé kí ọmọ ó ju bàbá lọ káwa máa tẹ̀lé ìwé náà torí ẹ̀ ni mo ṣe ní kẹ́ kíyèsára lórí àwọn ìtàn táwọn kan kọ kójó tó là nílẹ̀ Yorùbá wọ́n fọ̀làjú tí wọ́n fi dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá tá a bọ́nú rẹ̀ dòní. ìwé ni ó sọ pé bàbá ju ọmọ ni ó sọ pé ọmọ ju bàbá rẹ̀ lọ ìwé yóò sọ bẹ́ẹ̀ ẹ sì rò pé Yorùbá ó tẹ̀lé gbogbo èyí tẹ̀gbẹ́ gèsè ti jáde ṣé nǹkan ṣe yín ni ṣé ìwé lè sọ pé ọmọ ju bàbá rẹ̀ lọ ìwé ni wàá sọ fún yín pé òkè o látòní lọ àkọ́bí Awólọ́wọ̀ ni bàbá tó bí Awólọ́wọ̀ olólórí wọn lé wọn gbogbo yín ẹrù ọ̀rọ̀ yìí dáadáa kíwèé wá ní pé Ṣèyí Tinubu ni òun ló lórí ilé Tinubu pé Tinubu tó jẹ́ bàbá rẹ̀ ọmọ ẹ̀yìn ni fún Ṣèyí ìwé wá sọ bẹ́ẹ̀ ẹ̀yin náà wá lajú yín lẹ̀ gbẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ẹ̀dẹ̀gbá wọlé tí kì bá ṣe ó lọ̀rọ̀ tó mú mi bínú nínú àwọn fídíò mi kan tí mo ṣe lọ tí mo sọ pé àwọn ìwé tá à ń gbà àwọn wọ̀nyí nígbà tí yóò ṣe làákàyè ní kí náà pè ní common sense ẹ jẹ́ ká apply common sense ẹnìkan pè mí láti UK ẹgbẹ́ ìsọ̀rọ̀ gan wọ́n dẹ̀ fa kò bó òkun ọ̀rọ̀ yọ wọ́n lè ṣe mo mọ̀ pé ìwé wà tó back ẹ̀ up tó ṣe fẹ́láàfin ìwé wà tó tọ̀ tó back ẹ̀ Aláàfin up pé Aláàfin ló lé mo wá ṣàlàyé ìdí tó fi rí bẹ́ẹ̀ ìdí tó fi rí bẹ́ẹ̀ rèé ó wà nínú fídíò tí mo ṣe lọ tí ó sọ̀rọ̀ yẹn bọ̀ máa dọ́gbọ́n yàn nàná rẹ̀ tó rọ́pọ̀lọpọ̀ ò yà sí fídíò yẹn mọ́ tó lọ́wọ́ bí lè pé kó sọ̀rọ̀ kí ni mo fẹ́ fàyọ́ bẹ́ẹ̀ ni pé nígbà tí ayé àwọn Olúfẹ̀ kì í ṣayé ọba tí máa ń rìn káàkiri ayé àwọn ọba Olúfẹ̀ ń ṣayé ọba tí máa ń rìn kiri wọ́n jẹ́ ọba kan nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé àwọn gangan lòòṣà òrìṣà làwọn Olúfẹ̀ ibi tí wọ́n ti wá kókù rèé àwọn Olúfẹ̀ ìsọba tí máa jáde nílẹ̀ Yorùbá wọn ìsọba tí máa rìn káàkiri látijọ́ ẹ lọ wò táwọn Olúfẹ̀ tó ti lọ wọn ìsọba tí jáde ọba tí máa wà nù lé gbogbo ìgbà ni ojoojúmọ́ dẹ̀ lè ti tú fẹ̀ ó wà lára tí ìjọba ó jáde wọ́n reduce àwọn commitment kọ̀ọ̀kan nínú àwọn iṣẹ́ Olúfẹ̀ ló jẹ́ káwọn Olúfẹ̀ tòní ó máa jáde tẹ́ẹ̀fẹ́ rí wọn ta ìrìn àjò wọn gbá kankan máa jáde ẹni àwọ̀ nítorí iṣẹ́ tá a gbélé wọn lọ́wọ́ iṣẹ́ tó tóbi ni. Aláàfin Ọ̀yọ́ ọba tí máa jáde lòun àwọn wà sociable anywhere lẹ́tí lè rí wọn láwùjọ Aláké lè invite wọn wọ́n lè ní nǹkan ṣe lẹ́jẹ̀bú Aláàfin lè ní nǹkan ṣe lẹ́jẹ̀ṣà tẹ́ bá ń bẹ̀ agbára dẹ̀ wà fáláàfin agbára jagunjagun táyé fi mọ̀ wọ́n àtàrà eléyìí àwọn lòyìnbó recognize olómú mi sọ̀rọ̀ nípa ogun
ìjà adé tó wáyé láàrin àkárìgbò àti ẹlẹ́pẹ̀ ní 1903 mo sọ láìmọ̀ ìgbà dáadáa. Nígbà tíjà yìí wáyé ni wọn ò ṣe lè lọ ké sáláàfin ni wọ́n fi ní wọ́n ní bàbá, wọn ò pe Aláàfin ní bàbá wọn, Olúfẹ̀ wọ́n pè ní bàbá wọn, wọ́n sì gba Ilé Ifẹ̀. Òyìnbó yẹn wá wò pé so ẹnìkan tó wà tó tún ju Aláàfin lọ. Ẹ lọ dé ọ̀rọ̀ tí mo sọ yìí dáadáa, làwọn òyìnbó yẹn fi kẹ́lẹ̀ mọ̀ pé wọn ò mọ̀ pé ọba bí Olúfẹ̀ ni olórí gbogbo aládé gbogbo nílẹ̀ Yorùbá, wọn ò mọ̀ sáláàfin lórí aládé ni. Tá a bá pèèyàn lórí aládé, ẹ mọ̀ pé ó senior èèyàn lè jẹ́, wọ́n lè máa fún ẹ ní £3 million ní sálárì yìí ò mean anything. Kẹ́ni tí ó máa rìpọ́ọ̀tù fún kó má gbà tó wọ. Yes, a máa ṣẹlẹ̀ dáadáa even ní company àìmọye àwọn èèyàn tó pé yóò máa rìpọ́ọ̀tù sórí tébù ẹ tí sálárì ẹ̀ dẹ̀ ju tiẹ̀ lọ. But based on iṣẹ́ tóun ṣe náà bí fún sálárì, kì í ṣe pé nítorí pé hierarchy sálárì yóò ju tiẹ̀ lọ. Mo rí lọ́fíìsì mi, mo rí director tí ò gbowó tó general manager dẹ̀ ń rìpọ́ọ̀tù fún director. Yes, ó depend lórí iṣẹ́ tó ń kàkùn ṣe. Operation ló máa determine. So kíní yìí àwọn èèyàn wà lọ́wọ́ sọ pé Aláàfin gba £2,500, àwọn afọ Olúfẹ̀ ní 1,000. Kí ni ìtumọ̀ ẹ̀ wá mi? Ó wá túmọ̀ sí pé ọmọ ju bàbá rẹ̀ lọ. Gbogbo kíní ẹ̀já gbé sínú làákàyè. Gbogbo wa la kàwé ńlẹ̀ Yorùbá, Ọlọ́run fún alẹ́bùn. Adẹ̀jáde ìran Yorùbá ìran tó jáde ni. Tó ti wá túmọ̀ sí wípé tí ọmọ tí òyìnbó bá ti wá recognize ọmọ ló wá sàgbà bàbá rẹ̀. Níbo náà dẹ̀ ti ń gbọ́rú ẹ̀, ẹ gbé sínú làákàyè yín náà. Tẹ́ bá fi rú àwọn tone of voice tí mo lè bá Aláàfin sọ̀rọ̀, possibility wà k'Aláàfin ó change attitude wọn. Bọ̀ ẹ wà lọ́mọ kó sí Aláàfin nínú. Ìjà tí ò tọ́ l'Aláàfin ń jà kiri, ìjà gbà. Ṣé nǹkan tí kànú? Ṣé nǹkan tó kàn nìyẹn? Olóyè Sunday Igboho wà nífẹ̀ẹ́ lánàá, wọ́n sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, Aláàfin ti sáré jáde pé àwọn alẹ́ ń bá wí. Olóyè Sunday Igboho ṣe máa bá Aláàfin wí. Ṣáà sọ pé oríkì yẹn ò sí ń bẹ̀ mọ́ ni, ara àkẹ́tà ń sọ̀rọ̀ o. Ṣáà sọ pé oríkì àwọn Ìgbòho ò sí ń bẹ̀ mọ́ ni, adé aládèkún làgbà f'Aláàfin. Ṣé wo ò gbà f'Aláàfin ni? Ṣé wo ò gbadé aládèkún f'Aláàfin? Ẹ béèrè lọ́wọ́ àwọn tí ń pa ìtànkítàn tí ń dálẹ̀ Yorùbá rú lónìí pẹ̀lú tàtàwọn tí lọ ń kó sí Aláàfin nínú. Ṣé wo ò gbadé aládèkún f'Aláàfin ni? Ládé Aláàfin ò ládé, adé aládèkún lágbà f'Aláàfin. Àwọn tó sì gbadé aládèkún f'Aláàfin wọn tó ń bẹ láyé, inú mi dùn. Fẹ́ pé Ọlọ́run ní jẹ́ kó Ògbómọ̀ṣọ́ parẹ́, dákọ̀ Ògbómọ̀ṣọ́ parẹ́ sí ni, àání àkòsí tó jọ. Ṣùgbọ́n ìlú tí ń bẹ lórí ilẹ̀ ni àwọn tó ti tí bàbá wọn gba adé f'Aláàfin, àwọn náà ń bẹ láyé. Báwọn bàbá wa ti rí láti jọ́ nìyẹn, kí ló dé táwa wá adé tá da gbogbo ẹ̀rú? Ó ní mo ti sọ fún yín pé ìwé tí àwọn èèyàn ń kó kiri n'Íbàdàn tí wọ́n fi ń pàtàn ìtànkìtàn yẹn, ìwé òun ya dáná sun. Ìwé yẹn ti fẹ́ dá wàhálà lẹ́lẹ̀ Yorùbá níbi tá a bá dé báyìí. Mo sọ kankan fún yín láìpẹ́, mo ní kò sí ìlú tẹ́ ẹ dé tẹ́ ẹ ní bá ìtàn wọn yàtọ̀ sí ti Reverend Samuel Johnson kọ sínú ìwé rẹ̀. Ẹ lọ wò náà. Ṣebí tẹ́ lẹ́gbọ́n Ìbàdàn láìpẹ́, lẹ́gbọ́n ní l'Ógbómọ̀ṣọ́ láìpẹ́ tí mo post sí mi báyìí. Ṣebí Reverend Samuel Johnson ṣe sọ ní àwọn aráàlú tó ní ìtàn gangan ti sọ̀tàn wọn, àwọn tó sojú wọn, tó dé pé bàbá wọn ló pàtàkì sí wọn lẹ́nu. Ṣé bákan náà ló ṣe rí?
ẹ má jà dalẹ̀ Yorùbá rú, ẹ má jà fojú egbò tẹ́lẹ̀. Kò sí bọ́ọ̀lù àjọ ọ̀sẹ̀lẹ̀ tó láyé, gbogbo òlu tó bá sọ àṣà ìdílé bàbá rẹ̀ nù ó kàn fẹ́ fi dá wàhálà lẹ̀ fáwọn tí ń bọ̀ lẹ́yìn ni. Ẹ wá fún wa ní gbódídí sán lójoojúmọ́. Ṣé Ilé-Ifẹ̀, ṣé ìlú jóòní ní Ilé-Ifẹ̀ ni? Tá a bá wá ń sọ̀rọ̀ ìlú pé ìlú ti pẹ́ níjó lọ́yọ́ gangan dé gan. Tí ìbá ṣe ìjà àgbà, tí ìbá ṣe pé àwọn òyìnbó máa fi kíní dá wàhálà lẹ̀ sí wa láàrin nílẹ̀ Yorùbá, ṣé ẹ fẹ́ sọ pé Aláàfin ju Ọlọ́wọ̀ lọ ni? Àbẹ́ sọ pé Aláàfin ju Ọlọ́tà lọ, Ọlọ́tà odò? Àwọn ìlú wọn ìlú ńláńlá ni wọ́n ti pẹ́, tọ́jú orí wọn tóbi tó kàǹkà, tí ò sẹ́ni tó lè sọ ìtàn adé wọn. Adé ti bẹ lórí àwọn ọba wọn, kò sẹ́ni tó lè sọ ìtàn rẹ̀. Ẹni bá ní mo purọ́ kó wá bá mi. Ìtàn tí ń bẹ lórí adé Ọlọ́wọ̀ kò sí abẹni tó lè pa ìtàn rẹ̀. Bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè pa ìtàn títọ́ Ọlọ́tà odò táwọn wò yìí, ọ̀tà kan náà yìí. Ní orí bàbá ńlá bàbá ẹni náà tó lè pàtàn bá dé ṣe lórí wọn bẹ̀. Ẹ wà dé àmàdá gbogbo ẹrú. Ìbàdàn tó lo ẹ́páyà gbẹ̀yìn gan, Ìbàdàn tó lo ẹ́páyà gbẹ̀yìn, Ìbàdàn wá jàságbà, Ìbàdàn ló yẹ kó wọn jàságbà. Ṣé Ìbàdàn yìí gangan ò tí ì fẹ́ fogun jáfẹ́ rí ni? Tó jẹ́ pé bẹ́ẹ̀ náà ti wá, àwọn tó wá tẹ Ìbàdàn ibẹ̀ náà ti wá. Lágelú ọmọ ọ̀fẹ́ ni, Mọ́yẹ̀ Okùnadé ọmọ ọ̀fẹ́ ni, tó sọ lórí Ìbàdàn ẹlẹ́kẹ̀ eléyìí tá ń lò lọ́wọ́ yìí. Níbo wá làwọn ọ̀rọ̀ Ọ̀yọ́ ti rí títí wọn lẹ́yìn nìkan fẹ́ dá yàtọ̀? Ní tí ń bẹ ńlẹ̀ yìí kì í sọ̀rọ̀ tá a máa fojú ojú kékeré wò. A ní láti pe gbogbo àwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá kí wọ́n pe ìjòyè ààfin méjèèjì jókòó kí wọ́n yanjú ọ̀rọ̀ yìí kó tó di nǹkan míì tààrò. Òdodo ọ̀rọ̀ ńlá ni o. Ọ̀yọ́ ìṣèlú tí ilẹ̀ Yorùbá lè ti dànù. Ilẹ̀ Yorùbá ò sì lè ta odidi ilẹ̀ Yorùbá dànù kó pẹ́ tàwọn yàtọ̀. Kò pọ́síbù. Nígbà àwọn òbí ọ̀ràn míyàn bá bá yín ìfẹ́ wọn ti bí. Tí wàhálà bá tiẹ̀ wá dé, kì í s'Abẹ́òkúta ní bá yín fa wàhálà, kì í ṣe Ìlọrin. Ẹ̀yin lẹ̀ wọ́n fẹ́ máa gbé wàhálà lọ ka Ifẹ̀ lé baba yín mọ́lé. Tí ẹ̀ morúkọ tó máa pe irú ọmọ bẹ́ẹ̀ ni, mo ti sọ lẹ́ẹ̀kan rí. Ẹni tí ọmọ tó mú òkúta tí ń lẹ̀ sílé bàbá rẹ̀, kí là á pe irú ọmọ bẹ́ẹ̀? Èmi kọ́ ni sọ ẹ̀ nígbọ́ lẹ́nu mi. Ó wá di lemọ́ Ifẹ̀ náà ni. Ẹ bá mọ̀ pé ẹ fẹ́ dá ogún lẹ̀ bẹ̀rẹ̀, kẹ́ ẹ máa ṣí gúbọ̀ ńfẹ̀, kẹ́ ọ̀ bóyá pa yín ká. Mo rò pé gbogbo wa la gbọ́ nǹkan tí bàbá wa yìí tó ń sọ. Kẹ́ wá fi wé nǹkan tí bàbá wa yìí, nǹkan tí ìyá wa tó kọ́kọ́ sọ. Báwo lẹ ṣe rí sí? Báwo lẹ ṣe rí sí? Ṣé rí pé mo kọ́ ṣàdúrà kan bẹ̀ pé Ọlọ́run má dojú àdúrà tì wá o, ká ṣọ́ iyì wa, k'Ọlọ́run má jẹ́ ó fàya o. Àkọọ́lẹ̀ tó bá jáburú k'Elédùmarè kó bá wa dá padà sí dáadáa o. Torí wípé kí ni, wọ́n bá tiẹ̀ wá jẹ́ àwọn èèyàn kan náà wà nídìí ọ̀rọ̀ ọba Akeem Ọ̀wádé yìí. Wọ́n rí wọn mú o, wọ́n rí wọn mú o. Tó bá jẹ́ ẹni tó ń bá du oyè ni ló ṣe léyìí fún wọn wípé àníwà tẹ́sẹ̀, àníwà kàǹbùkù, àníwà fẹnu kọ. Èmi ò mọ̀ o, èmi kàn rò bẹ́ẹ̀ ni o. Bọ̀jú gbogbo ẹ lọ, ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, ju gbogbo ẹ lọ, àní bá wọn kúkú ọ̀wọ̀wọ́, àní tẹnugbó bí ọ̀wọ̀ lágbára lọ́wọ́ Elédùmarè. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n náà, mo rò pé gbogbo wa láti rí, láti wò. Ẹ̀yin tẹ́ wá wà nílé, báwo lẹ ṣe rí sí? Ojú wo lẹ fi wò ó? Ẹ bá mi fílẹ̀ nínú comment section títí yín. Èmi náà ti ṣàtúntò ní tèmi níwọ̀nba tí mo lè ṣe. Ó wá kù sẹ́yìn náà lọ́wọ́ ká jọ lọ pàdé ní comment section.